ọdọ yẹn kẹlẹ bá kú yẹn ní nàyẹn ní nàmi ń dé títí òkú àpèmá rẹ nàmá bí mi bẹ lórí ìwé bíbí à ṣẹṣẹ ẹyẹ fufu nàyẹn ní nàmi ń yẹn náà nàmi rẹ yẹ bẹ sẹ yóò jà ọ máa tó yín ṣe ìwúdú abáyọwà na wà á tó yín kàwé ní àṣẹ òkú àpèmá rẹ. Mi bí mo mẹ́ta àti òkú àpèmá yá kejì ẹ̀mẹ́bi ẹ̀mẹ́bi òkú àpèmá ń fufu. Ọmọ akumi nka mi ní ìṣòro òkú àpèmá mi. Ẹkọ tọ́rìsìm ayé kan wá sí mi. Ìdí mi sẹ́ kò ń ṣe Ghana mi náà. Ẹ̀yìn òkú àpèmá mi na tọ́rìsìm bí tí mi bù nǹkan ní tún bí akyekyere ọ̀ma yìí na yẹn má ní ìyẹn ìjùmọ̀ pẹ̀lú ayé. Sẹ̀mi ká mi sáà. Nìta òbí bi ara ase. Ọmọ akumi nìta wa ase. Gàmí tó fi sẹ Ghana máa nà ẹ́ nìta wa ase. Nà ọ̀pẹ́ àwọn akọ́kọ́ ejiji wọ̀nyí. Nànà náà wọ́n àmú wa ha. Ìjọ fi sẹ ẹ̀yẹ náà yẹ ká ntam. Ẹ̀yẹ ìkọ́ àpòmọ́ mu ha. Nànà nínú àwọn mufi bìá báyìí báyìí ní ìdàbọ̀n. Nànà nínú àwọn mufi kòbò mu báyìí. Nànà nínú àwọn kíkà wọ̀. Ní náà yà ntam sí yẹ bẹ sọ. Na yẹbẹ so bi a yẹn bọ aba yi na wọn tún kyerẹkyerẹ nneema ẹ ti sẹ yẹn yẹ bu yi na yẹn tún fa nkyẹn ọman ní ìpín ká Ghana mẹ nda ẹyẹ dẹ yìí ṣe máa wọ tiẹ sí òkú àpòmá ń fọfọ ẹni yóò wọ àpòmá ń gbà òbí bi ara ṣe ọba tó ní ìmúdá wa ṣe ìlú òkú ní àmúbá yìí dáa òkú jùlọ yìí na mímú sẹ mímú nánú. Kú àwọn ọbẹ̀kọ̀ ìlú ẹ̀yẹ kwa. Mímí nánú ń kú àwọn ọbẹ̀kọ̀ ìlú ẹ̀yẹ kwa. Nà ní ká sókè àánú, nká bó ìgbòsó. Ìgbòsó títí rẹ̀ nká bó. Nà mí sẹ́sẹ̀ yé nyà yẹn ká yẹn wú bó. Ayẹ̀fọ̀ ọmọ àmà Adéṣe Ghana wọ̀nyà náà sẹ́sẹ̀ ti sẹ́ yẹn mà nká bó mi jùlọ. Mí ká máa sè. Damasi. Damasi.